وسلم. فيا ربي عونان فالمعان مؤيد وما لامرئ ان لم تعني كفاه. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. عم بنيلو الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. الرحمن الرحيم. مالك يوم الدين. مالك يوم الدين. كودا كنتو ساوسو كنتو كيايا كاتين كيواجا بابا داي ẹni ọba jí ti wa kó sì gbé sí àkúsùmọ wa ọba tí kò bá ní nǹkan gbà lọdọ ọlọrun bí ọba wa ní nǹkan gbà kó dìnà bẹẹ ti tó yìí ẹni tó mọ yín lẹyìn kó jòkó tì yín lẹyìn báwọn àlàfo ọgbọdọ sí láàrin wa pẹlú ẹnìkan owó sínú ẹni tó ní nǹkan gbà lọdọ ọlọrun. اللهم صل على سيدنا محمد وعلى اهله واصحابه وسلم. اجاوب النبي. اللهم صل على سيدنا محمد وعلى اهله واصحابه وسلم. اللهم بواكي النبي محمد صلى الله عليه وسلم. اللهم بواكي النبي محمد صلى الله عليه وسلم. اوالي àwọn ìyàwó ẹ àwọn ọmọ ẹ àwọn sọhábà rẹ gbogbo àwọn almuhajirun àti gbogbo àwọn ansar ọlọrun bá wa kẹ wọn papọ máa nẹbù muhammed amiina ọlọrun wọn abẹ bá wa kẹ àbáwọn alájẹ àgbà àtàwọn tó bí wọn allahumma ami bá wa kẹ alufa àwọn sheikhana tajul adabi ilé nábàbà nilorinu ilé àfa àgbànú gbogbo àwọn tó ti lọ ń bẹ ọlọrun bá wa kẹ wọn amiina ọlọrun bá wa kẹ àfa àwa àgbà bàbá wa lágége amiina àtàwọn méjèèjì tó bí bàbá wa lágége allahumma ami àfa àgbà fún bàbá lágége àwọn tó bí àfa àgbà fún bàbá lágége ọlọrun bá wa kẹ gbogbo wọn amiina ọlọrun akùránù làzim allahumma ami ìyàwó àgbà àti bàbá wa àgbà inú ilé ìyá kéwú lábàtà súnkẹrẹ àwọn ni wọn bí oníwàásí àgbáyé ọlọmọ sábà wa kẹ wọn amiina òkú ẹnì kọọkan àwa yìí náà ọlọrun bá wa kẹ wọn amiina ẹni ọba lókù lọrùn nìkan ni kó ṣe amiina. bisimilahi kulli huwa allah bisimilahi rahman ibrahim kulli huwa allah ahad allah samad لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. بابا اتبسي لي قد اني مكا وسنتين جا تبسي بما كاتيتون يلوني نكالاتيني يلوني اوموتا سيتيني ادوكو كانا لوا كووكو bàbá wa tẹ́bíse wa ní lágbàjì ìlú kan ṣoṣo lágbàjì tí bàbá wa tẹ́bíse ti wáyé o ìlú kan nínú ìlọrin tálí kìá mọ ọlọ́run ó fi dé wọn ò gbọdọ̀ lùlù mẹ wọn ò bí olúwa ẹ̀ dá kọ́dà kó ẹni ó ní owó tí ń sàn kó tó bẹ̀ kó lùlù bó ti lówó tó bẹ̀. Bismillahirrahmanirrahim.
صدق الله مولانا.
afa. Ya talibal ilmi wal islam sir lahuma faydan min al hasini rayyan tasidahiru السيارة والمغسل التي حملت قد بصراني بما لا يدرك البصر الله أبوك كربي للإسلام تخدمه دوما وبالحق على الأهداء حق على الأهداء تنتصر اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم فيا وما لامرئ ان لم تعنه كفاءه بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الاكو جوجو غيبي بسم الله الرحمن الرحيم ام بنيلو بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين كودا كنتو ساوسو كنتو كيايا كاتين كيواجا بابا داداي ẹni ọba jìnà sí wa kó sì gbé sí àkúsùmọ wa ọba tí kọ́ bá ní nǹkan gbà lọ́dọ̀ ọlọ́run bí ọba wa ní nǹkan gbà kó jìnà bẹ́ẹ̀ ti tó yìí ẹni tó mọ yín lẹ́yìn kó jòkó tì yín lẹ́yìn báwọn àlàfo ọ̀gbọ́dọ̀ sí láàrin wa pẹ̀lú ẹnìkan owó sínú ẹni tó ní nǹkan gbà lọ́dọ̀ ọlọ́run اللهم صل على سيدنا محمد وعلى اهله واصحابه وسلم اجاوب النبي اللهم صل على سيدنا محمد وعلى اهله واصحابه وسلم اللهم بارك على النبي محمد صلى الله عليه وسلم اللهم بارك على النبي محمد صلى الله عليه وسلم اواليه àwọn àyàwó ẹ àwọn ọmọ ẹ àwọn sọ̀hábà rẹ gbogbo àwọn almuhajirun àti gbogbo àwọn ansar ọlọ́run bá wa kí wọn papọ̀ má nàbí muhammad amiina ọlọ́run wọn abẹ́ bá wa kí àbáwá lájẹ́ àgbà àtàwọn tó bí wọn allahumma amiin bá wa kí alfa àwọn sheikh na tajù adẹ́bi ilé iná bábà nílọrin nu ilé àfa àgbànú gbogbo àwọn tó ti lọ ń bẹ ọlọrun bá wa kẹ wọn amiina ọlọrun bá wa kẹ àfa àwa àgbà bàbá wa lágége amiina àtàwọn méjèèjì tó bí bàbá wa lágége allahumma amiin àfa àgbà fún bàbá lágége àwọn tó bí àfa àgbà fún bàbá lágége ọlọrun bá wa kẹ gbogbo wọn amiina ọlọrun àkùrán làzim allahumma amiin ìyàwó àgbà àti bàbá wa àgbà inú ilé ìyá kéwúlábàtà súnkẹrẹ àwọn ni wọn bí oníwàásí àgbáyé
ọlọ́mọ sàbá wa kẹ́ wọn. Amina. Òkú ẹni kọ ká wa yìí náà ọlọ́mọ bá wa kẹ́ wọn. Amina. Ẹni ọba lókun lọ́rùn nìkan ni kó ṣe ami. Amina. Bisimilahi kulli huwa Allah. Bisimilahi rahmani rahim. Kulli huwa Allah ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Amin. Àwọn bàbá wa atẹ́bíse ni kọ́dà ní maka kò sẹ́ni tí ń já tẹ́bíse bí maka ti tó ìlọrin nìkan láti ní ìlọrin ọ̀hún tá a sì ti ní àdúgbò kánà lọ́wà kọ̀ wọ́pọ̀ bàbá wa atẹ́bíse wa ní lágbàjì ìlú kan ṣoṣo lágbàjì tí bàbá wa atẹ́bíse ti wáyé ìlú kan nínú ìlọrin tálí kí á mọ ọlọ́run ó fi dé wọn ò gbọdọ̀ lùlù mẹ́ wọn ò bí olúwa ẹ̀dá kọ́dà ẹni ó ní owó tí ń sàn kò tó bẹ̀ kó lùlù bójú lówó tó ń bẹ̀ lẹ́yìn bàǹdírì nìkan bàbá wa tẹ́bíse ọlọ́run ò ní dààmú yín. Amina. Bàbá wa gírígírísù ni bóò lẹ́yìn ti sọ ìtàn lọ́rin tẹ̀ ní dákọ̀ gírígírísù bẹ́ẹ̀ bá dákọ̀ wà ní ìyẹ̀ ọlọ́run àwọn náà ní ń jòkó yìí màá lọ mọ́sá wọlé àfáàgbà wọlé àbábá wa gírígí ìzù léèyàn bá tèèfì wọn kọ àdúrà àdúrà ìgbà mo kì í púpọ̀ gbogbo àwọn àfáà ń bẹ ń jòkó púpọ̀ bí bá ní máa kí ilé ẹ̀kọ́ kan ọjọ́ òsì lọ gbogbo ẹ̀yìn àfáà tẹ wá pàdé wa tẹ ẹ tọ́jú wa báyìí ọlọ́run tọ́jú yìí. Amina. Ẹ rí ẹ̀yin náà wá pa ìmọ̀ra yín ẹ wá rọra pa ẹ wá ju àpò ẹ wá ń pa àfáà kan bọ̀ tálàáfá èmi tó dé sóbí àbágbá létí ń mọ́gbà tèmi bẹ́ẹ̀ yẹn bá gbá létí ń mọ́gbà tèmi àbẹ́ fi ń sàpẹ́lẹ̀ wa pé àfáà dẹ́pọ̀ jọmọ ẹ̀yà yìí ọlọ́wọ́ pọn yẹn náà ni nasfati ni kọ̀rìbù ni isbon ni ansarul islam ansaruddin ó ẹ̀pọ̀ bẹ́ẹ̀ nadwad kátó wá pé wà máa ta òfìkì ọ̀rẹ́ mi ọlọ́wọ́ gbàdúrà kálukú wa. Amina. Mo wá lẹ́nu ìkàtọ́ yẹ kí n tún kí mo ti kí àwọn ọba wa méjèèjì mu láńlọ́ọ̀dù mi nu láńlọ́ọ̀dù mi jọ mo ti bọ̀ lóyìn ẹ̀yin gánà àsóúnjẹ máa ń súnyàn lọ́dọ̀ aláàjì wa sulemanu ọba adó ń bẹ̀ mo ti mọ̀ pé oúnjẹ àtẹ̀ran àti súnyàn wọ́n ti ẹ̀gbẹ́ kẹwàá mo ní ẹ̀sà máa wò ó ràn báwọn gbọ̀ báyà wọn wà gbé nǹkan wọn mo látún jẹ̀ yìí sí ni bàbá sulemanu ọba adó nǹkan kù láyé tẹ́ẹ̀sẹ̀ ọlọ́run wá ní súlẹ̀ ọba adó ìní pa ọ́ nǹkan kù láyé tó ṣe ọba yìí gbé mọ pẹ́ ńlẹ̀ yìí ni mo wá lọ mọ́sálásí jímọ̀tán ni wá sí wá sí ní wàá lọ́ọ̀ṣì ó kọ̀ọ̀ fún yín pé alhaj sulaiman ọba adó nǹkan kù láyé tó ṣe. Bàbá sulaiman ọba adó ọlọ́run wọlé àyà àti bàbá tó bí yín ọlọ́run wọlé bàbá tẹ jókòó tì ní wọlé àwọn tí bàbá ní tara wọn jáde bàbá tẹ́bíse nù ojú ò ní lọ lára yín. Amina. Etí ò ní fi yín lẹ̀ lọ. Ami. Ọwọ́ àtẹsẹ̀ ò ní fi yín lẹ̀ lọ. Allahumma. Làákàyè àtọpọlọ ọlọ́run níjó fi yín lẹ̀ lọ. Amina. Ọlá àti tọ́jú tẹ tọ́jú wa púpọ̀. Allahumma amina. Ọlọ́run máa daṣọ àṣírí ẹ̀bùn yín. Ami. Ọlá àwọn tẹ jókòjá àwọn àgbàlagbà wọ̀nyí. Amina. Ìyá wa náà bẹ̀rẹ̀ ìlànà èdè wa nílẹ̀ ọ̀kẹ́ yìí. Mo rá sírí ìyá náà láàárọ̀ mi. Ẹ ṣe tí ìyá yìí. Mo wá lọ ìyá ojú wọn. Wọ́n sì kú kí nìkan ìjàgà dìgbò. Ní ìyá yìí. Mo lábàjọ tí ọ̀jẹ̀ ìyá yìí ó yẹ ọ̀jẹ̀ ìyá yìí ó ní òjò ó gbó. Àmọ́. Àrùyàbà tó. Ìyàwó bàbá wa sọ fún mi. Ìmáa ṣe bí wọ́n ti ń ṣe lára àárọ̀ ni. Tó ká wí mo lè jí sinmi. A máa fún ara lókun. Ọ̀ o ní tí kọjá o ní tí tayọ ọmọ ọgbọ̀n ọdún o sì máa wọ bí ọmọ ọgọ́rin ọdún àmọ́dàmú ara rẹ lọ ọjà kiri inú ọjà káàkiri bọ́sìn ọbọ́sọ̀hún ọmọ wa pẹ́ àlàáfíà ọpọ̀ yá wa ọlọ́wọ́ tọ́jú àwọn ọmọ tí yín náà. Amina. Mo wá kí gbogbo àwọn yá wa bí sùn ọmọ bá jiná ọlọ́wọ́n ò ní jẹ́ kòkòrò mú. Amina.
ọlọ akọrọ nọrọ ase. Allahumma amin. Mo kí àwọn ọkùnrin. Èèyàn lẹ́kọ̀ọ́ báyìí àwọn atiá wọ́n pọ̀ lórí ẹ̀. Ọlọ́run jẹ́ ọdá fún yín. Amina. Máa fi ojú di. Ọ̀rọ̀ wa ọ̀pọ̀. Máa fi ojú di ṣìwá kàrọ̀ bọ̀yìn yóò bẹ́ kúmá sí. Kọ̀yàtọ̀ sí ti Gánà Àǹkárá rárá. Kùránù tè kó kọ̀yàtọ̀ sí ti Bàdà. Kùránù Bàdà. Kọ̀yàtọ̀ sí ti Ìlọrin. Àwàlà ni Géwu. Yọ máa ń là ó. Gbogbo olú yòówù ó ti lè wá Ìlọrin ọgbàbẹ̀ kọjá. Bọ́ ọgbàbẹ̀ kọjá, bàbá àrí ọgbàbẹ̀ kọjá. Bí bàbá àrí ọgbàbẹ̀ kọjá, àbúrò bàbá àrí ọgbàbẹ̀ kọjá. Ìlú owó lè ké Ìlọrin làmú Géwu. Yọ máa ń là ó. Bẹ́ẹ̀ni. Adá ti lè ojú bí a sì rẹ̀ á. Ìdàgúrè máa ń mú díẹ̀ díẹ̀ báwọn. Sùlá wa kúlù ká iná ti tuwa ìdù. Ẹ bá mi olówó Ẹlísẹ́ yóò ní ìdálẹ́ bẹ́ẹ̀. Wa olówó tí máa mẹ́jọ kó wa ní wà sí rẹ̀ nù. Sọ ní ìdálẹ́ sọ dá olójú bẹ́ẹ̀ wà sí tiẹ̀ nù. Yá máa là ó. Adá ti lè ojú bí a sì rìn á. Wá sí tiẹ̀ nù ọlọ́lá tó máa bẹ láàrin wa ni. Ìyá máa ń là ó. Adá ti lè ojú bí a sì rìn á. Ẹ̀rọ̀pọ̀ ẹbí àáfàá ẹni ọdẹ́rù bára rẹ̀ èèyàn ní balẹ̀ àánú ọmọ bá wúra. Allah ọmọ ló dalẹ̀ ọlọ́mọ já lójú ayé dalẹ̀. Sùlánù wa kò lù ká iná ti dùn wá. Ọlọ́lọ́ba ní irú rẹ̀ mẹ́. Ìmọ̀lọ́ba ní irú rẹ̀ mẹ́ kò ló ń kà kò sí tó lè ní. Àwọn akẹ́kọ̀ọ́ tó gbẹ tó ti jùwọ́ náà lọ. Kúlù kúrú mi ẹ̀dá òtò kírú àtà ṣí àjù. Iye eléyìí owó lè kọ́ ọ̀pọ̀ ọba fi ṣe tọ́lọ́ òbí fóní. Ilé mélòó lọ bẹ́ẹ̀ kọ́ ò lè kọ́lé tẹ́yẹ. Yọ máa là ó. Ẹ wo bí ẹyẹ kọ́lé sí wọn bá sì lè kọ́ tẹ́yẹ jọ lè kọ́ síbi tẹ́yẹ kọ́ tiẹ̀ sí. Wọ́jọ́ bá ń kà máa lù bí sáàtì. Fẹ́lísẹ́ kàtúnṣì máa ń taṣà ó àtúnṣe ìdùn. Ọmọlọ́bá sì báyé bí ètò bímọ tí ò ló ń kà ó lè bímọ tó yọ̀rọ̀. Owó tí yọ̀rọ̀ bí mú ọmọ ni. Ó bímọ fá kò sì mọ iye wọn. Kòsíhun yóò wo lè ní màrá tí ọlọ́run ẹnìkan bẹ láàrin. Ihun yóò wo lè ní màrá tí ẹnìkan tó kàn yín. Gba tó ń ní kọ́mpìnì gan. A kọ́ra kọ́mpìnì gan fẹ́ tóbi mẹ́fà. Ẹnìkan sì ní bí ogójì. Tààlà wọ́wọ́ akúrì bí wà búrúdì. Wàláyì bàbá wa tẹ́bíse gbogbo tẹ̀ ń wí àgbàtà wa kéwù là tó mọ̀ pé wàhálà bàbá wa yìí tí wọ́n ń pariwo àṣẹ lóòótọ́ ni. Tààlà lọ́wọ́ akúrì bí wọ́n búrúdì. Ìtàkùrẹ̀ dúró ná. Wọ́n sì máa pé mo fẹ́ hàn owó. Eléyìí ikú yẹn ló ní ìlà. Tààlà lọ́wọ́ akúrì bí wọ́n búrúdì. Akẹ́ ní Nàìjíríà àgbàdọ́là Àtúndákìrá owó. Kò sí lẹ́yìn, kò ní ọ̀tún, kò sí lọ́sì, kò lókè, kò sí nílẹ̀. Ìjọ ni ó parí, kò sí fọ́lọ́run. Ìjọ ni ó fàyè lẹ̀, kò sí fọ́lọ́run. Ìjọ ni ó parí ayé, kò sí fọ́lọ́run. Ìjọ ni ò ní jọ́lọ́run mọ́, kò sí fọ́lọ́run. Bùhárí Musa, mo ní gbà, mo sì ní déètì, tí ní jẹ́ Bùhárí mọ́. Wàá kọ́ dìrín yóò kọ́ dàrú bí màkà.
wa ma wa be baba wa te bi se baba wa giri jesu eyan gba fa ni ade bi ken gan gan da na ni gogo le yi eyin yoba e dakun e je para wa le pupo ade bi kan le gan ba ji ni goji koti ni gogo le ohun ni monita ni a baba giri jesu la wa ma ni gogo le ya ta ma baba wa te bi se ya giri jesu awon mo ba na wa ma awa gbagba na tin yin ni kini kan e president our president ya fa ni jukure yoba ti wa ko da wa ji olorun wa so yoba baba ni so yoba ni olorun ni aya kan sura kan be lorun qurani yoba olorun so kan e be ma sura un gbogbo ẹlẹsẹ lẹsẹ ni akira la wa yi ilu Ghana ẹ wo na wọn ni Nigeria náà ṣe ní Nigeria. Baba wa Suleiman oba do alawaye ni koda ina ose won wo abajo tawon ye takusin e ba se pa wa na adagbere pa pe pupo iyan fe le gbo e ba n wale kan won bi oba wo baba Suleiman oba do e te ko to nbe lohun ji han ji ose nikan na e sa je ma lo moke dani nkan wo bi mi wo bi na ya wa nbe ni kilode ilu Nigeria alo ilu Nigeria alola nilu Nigeria anipo nilu Nigeria alawa boka iwe eri won pa nilu Nigeria ara to moro so enu wu nilu Nigeria ara wa to lopolo opolo won sun nilu Nigeria ara wa jo ma bo ti le ma ro ile oro fun mama nilu Nigeria kilode omo Nigeria nilu Akra nilu Ghana kilode na ta la la kuribi wa burde alo agbadun owo ta ni alola arola lo lo le de wa Nigeria alepo awon kan ni won gba sinu ara won e recruit o e awon kaba okun ni won ara ndé lé de Nigeria la wa ikaba ni won ese subsidy e won jo boju wa ri Nigeria ni se 97 naira per liter Libya ni 22 refineries won lo 50 gbere won se yoku pamọ nkan kan won se to se pamọ Nigeria merin la ni all are there ko refinery ta ni Nigeria merin Niger nbe hun ara ejo agori banari Nigeria tun lo fo epo nbe asi Nigeria wo reto onja ma reti na rara awon le tun se wallahi baba ti membe o ni owo generator awon ma ra diesel si 1 billion owo onje 1 billion owo security 964 billion ewo Nigeria baba Nigeria mo la sabiwa subsidy no ni gbogbo kan wa wa mo iru eri oniru ni Nigeria ooru ohun na to ni subsidy wa wa mo ru mo nbe bayi wa gbe gba na 20 naira adun wa gbo ti ru edu ti je eledu ni wa ta mo mo le ko nga ko nga ni me dogu ara ba so ti mejo pe ni on the subsidy awa wa ki fa ewu ya to mo Nigeria ni adun wa wa ki fa e wa lo pure water 10 naira pure water
ajagun yi won koja tu farama iya ma nigeria la kọlọn won ka ya ku lara wa ni amen a ti ran lo nisin oka to wa de ohun ni boko haram ileri mu me ba n ti nisin njo won ti dele mi emi o ti wonu mo sara si jimo lo tara ma den ona gbe ti ba ni mo de ni ba fi de ko baba mi ri kale ti ba igbo bum to won o de mo gbe wa ni ko gbe ile ti sa wa ko ti ma fi ni ba Aji o sun tan alaja na ti sun mo ni meji dadi ya jade a tesi kan wo awarin lo gba agun meji ni a re nkan pe mo ni alaji se so fun mi lo san gba ti bada awon alaji sule ma na oba do meli pe ile yi e ma ni fa el ka ti o se o se ya ma eyan ti e ja ro wo ja ma ro awarin lo agun meta wa fe mo ja pada le a re nkan pe mo le lo mo le tin bo Baba jade eru e ninu Nigeria da ti wa odo se owu la la wa amri bi odi abu adam ibrahim ni baba wa gidi baba te bi se ima iloku ti won toro si Nigeria bayi adua nabi ibrahim iloku ti gbogbo yin na be ba kinu pa e ma toro fun Nigeria o si ba jo ti le dun to afan sarudin afan sarul islam afa is born afa wa mata obi ki ilallah gbo yin be e dakun ni buhari olohun se mi ale jori fun e se meeting e kan losu ki joko ma pa wapo bayi afa o ni o se wa tele o afa bende to so bende si wa mban si wa se ka ba yo si joko be ta lo tun kale ti tun bo afa ni ba ki ni afa kamal o ni o se wa se aba olo to ko ja ibale o ya ko lo se ti e ti ati ni ara baba e jo wa ye be e fa lu qurani o ta sa uzu a'udhu billahi minash shaytanir rajim ya we won ko se nigeria e ni ara baba ba ri e bismillahir rahmanir rahim alhamdulillahi alladhi hada Baba baba won yi e wo won ni won si raye lo oju pe e ti pe
akoko ti le ko bi toto akoda aro o araje o wole aba ina o wole mo san sa ti lo na jan o sa ta jo mo ja fun wa kati kan aba ti mo wa kati kan wo tete sun mo sun ta de aba n bo n sa le nu a lo nu a ri ja garage ara won tin sada ara ele de nigeria kike onu kike amu ade ni sa be ya fa ke ma ja awa ba awa nja ki sa ja nigeria to ri o ti ru ki duniya pada o ti ru ki duniya wada awo studio to ri ara wa ara yin abura wa kon an teyin o se wa lo se ebe ti a so bọlọhun mo ni bọlọhun mo ni dẹni kan lo so ri pe mo le enikan mo si gbe ji ke enikan goke ni mo to nbọ kan mi mo to jade saye bọ ba ti ni to a lo mo ba ni afi ko to o ti ro ke ji a lo ti wa tan o gboro sare ara o ba sare o jan na mo to le mu aba nlo ti wa lo mo a kan ti lo lana wa a gbe a lo dọ ke ni nbọ ba ya lo ka ibo ya olorun ni mo mu da asiko to mo si bo aye aba lo ni to o ti ma se kini a lo se o ẹyin ò bá àwa ara wa. Dama jẹ́ ọjọ́ ìjọkọ yìí nìkan ni mo wà ní ló bá mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Òtòrò kí dúnyá wà dá. Ó ti rú. Yẹ wọ ìdádúrè yẹ wọ ọmọ bá ọ. Ẹlòmí bẹnu wa ní ìsàbá ní tọ̀. A ní di 1,000,000 owó Nàìjíríà. Ní bẹnu wa ní ìdílé yọ kàkọ́ ṣẹ́kì ni ẹ̀sùn ìdálọ́ la. Àmọ́ tá a bá dáa fẹ́ ṣe tọ́lọ́hun kò ní mú wa bẹ́. Kí ló dé? Kí ló fẹ́ fi jíṣẹ́ bọ́lọ́hun nù sàárẹ̀? Sàárẹ̀ rẹ̀ àní gbé sisi. Sàárẹ̀ rẹ̀ àní táìsì ẹ̀. Sàárẹ̀ rẹ̀ àní rọ́ọ̀gì ẹ̀. Ọ bọ̀ bẹ̀ ọ parí ni mo tó di jọ́ àkíyà ma. Kí ló wá fẹ́ fi jíṣẹ́ bọ́lọ́hun? Òtúrú kì í dúnìyà wà dá a pa ayé tì. Àwọn àfa ọlọ́run ṣe kàfá àwọn àfa pọ̀. Àlè wùlàmá àwọn bàbá tẹ̀ ń wò gbọ́dọ̀ sọ́tulẹ̀ àbíyá àwọn àbá tó ti kó wọn kí n ṣerú wa ìròyìn o àwọn ni gbọ́dọ̀ sọ́tulẹ̀ àbíyá àwọn ni wọ́n jogún àwọn anábì ọlọ́run làwọn tó jogún yìí nígbà tí o ti sáwọn anábì láyé wa ọlọ́run ni àwọn tó kúra ànábì ni ẹ̀dá bíi tiwọn náà ànábì ànábì ni ah ìnàmà anábàṣàrù mẹsàkókò yóò ha iléyà ẹ̀dá bíi tiwọn ni mi ò ní ànábì muhammad sallallahu alayhi wa sallam. Ẹjọ́ wọn dá wa mọ̀ nǹkan náà bá àwọn mùsùlùmí nǹkan kìsára wa púpọ̀. Àwọn Jésù yóò ní kànáà hiá sọ́mọ́dé yóò ní kànáà hiá sọ́mọ́dé ṣọ́ọ̀ hallelujah wọ́n kàn wá hallelujah. Inú bàbá wa ni bí yé ìmáàmù bàbá wa ni tó ti ṣe owó tó bàtà tó dàpọ̀ ànábì ẹlòmí ọmọ wa ṣe. Bí ìgbà tí ìfún ẹ já pọ̀ mọ́ ní sàlàlàlúwà sàlà àní káhó kàkan sára káwọn àdúgbò yóò mọ̀ pé bẹ́ẹ̀ ni mùsùlùmí ṣe kan yàrá bọ́lọ̀ ti fẹ́ nù. Kò sí ta mú wa kò sí ta bọ̀ lọ. Ẹyọ́ ọmọ Yorùbá tọ́lọ̀ ń bá kẹ́ ẹ má dakùn lásán àwọn àfa ẹ tọ́jú àwọn àfa ẹ bá débẹ̀ tẹ́lẹ̀ pé láti fi ka mọ́sálásí wọn ò ṣiṣẹ́ dáadáa mọ́jẹ́ nìkan ó tiẹ̀ mọ́wọ́ tọ́ ra. Njẹ́ ọjọ́mọ̀ ní kí wọ́n kàn rí ẹrú ọlọ́run kan bó sì dá akọ ara rẹ nìyí dá akọ ara rẹ pín ládàá rẹ ó kúkú fò lọ bí ó ti fò lọ. Ẹlòmí àárọ̀ yẹn mọ́kà kọ́lá kò ní gbin ọmọkùnrin kan bẹ́ẹ̀ nínú àwọn yín ní ọ̀lẹ́ kò ọmọ dáadáa báyìí à ń pè ní mc olú ọmọ ó lè rẹ́ èèyàn 50 mọ́kà kọ́lá kò ní pariwo nígbà tí ń bọ̀ rẹ ó sì ní ìrìnsì máa rìn ọba máa rán mọ́kà lọ́dún ọ parí ńlọ tiẹ̀ kò ní sọ mc olú ọmọ wọn pè kò ní sọ jù báwọn lọ kọ ọmọ rẹ kí gbogbo ayé ó lè rán ogójì èèyàn mọ́kà kò sì ní gbin ẹlòmí ọmọ a pariwo káàkiri àwọn sàárà kan bẹ ọ yẹ kí ẹ mọ ọmọdé mu sàárà yìí tẹ̀ ń ṣe bó ṣe nǹkan fáwọn alásàrà àtù rẹ kan yí ọ ṣe ni ànábì ni máa ta ọrẹ tọ́ kò sì ní mà ẹlòmí àtù wá gbé máìkì bọ́ọ̀nù àsàrà ni wọ́n ń ṣe ọ ilé wọn mọ̀ ṣiṣẹ́ lọ́wọ́ tó lè yọ. Àsàlá ni wọ́n ń ṣe ọlọ́run aláàjì wa búdà sírù ó lè yẹ mẹ́rin nínú mọ́sálásí ale muhammad ló bẹ sallallahu alayhi wa sallam ọ yọ ọsẹ ni ẹlòmíín bẹ tá ara mọkà èèkan mọkà ọrọ rẹ èèkan mọkà kí ni ó jẹ kí ni ó mú kí ni ó nà ń lọkàn ń gbèsè ayé ẹ àwa ni ọlọmọkà ọwọ adé tí wọn á rìn kí gbalagbala ẹ kówó ọhún lé lọwọ mọmọ
ma ka lohun le kin ran yin 500,000 yin en le ma be ti se ma ka le mi da niyan si de o pari o lo ko lo o ti nsa ara ma ka tun si olorun ma ye ni wona e ta gomina ti wa ni Nigeria won wa aro atasinwi ati wole atemi odo olorun ma atemi ti o che ma pe kankan be ti jolo won wa ko mo nuba lu won lo ma ka agba wa de airport mo ko wo awon to tobi wo olorun ma to bi ni olorun le ma binu sa awon to olorun lomo yeyan ti won pa nitori pe won o se PDP kankan won yin olorun ma ba ko ba ja ninu won si ni plane mi ni plane ti won ba lo mo ba jade mo lo ye mo lo do bi kan ba mo de ba lu fu mo wa ole wa awon ti se to wa ni ah ni o ni ba lu mo ni ah emi o mo ẹrù wọn sì ní dandan ní kí wọn fún mi ránṣẹ mọ gbọdọ wọn bá lọ torí gbogbo yẹn ti wà lọwọ nípa wọn jọ èyí ti bá lọ níṣẹ ní màá bá lọ mọ ọtẹ lọrùn nígbà tí wọn á tó wọn á wọn rẹ ọrọ àwọn mọdà sálíṣẹ mọdà gẹgbà mọdà àwọn ilé ìdá bẹẹ bá kú pẹlú àwọn ilé ìyọjọ púpọ dájọ àwọn ìta tó fẹẹ tó fẹẹ mọ. Ale ojuru ki duniya wa daa. Ojuru ki duniya wa daa. Wọ́n náà mi ní àbíkútì. Níta bá fún ọjọ́ ẹjọ́ tó ọ, mọ wá wá kú wa. Wọ́n náà mi ní àbíkútì. Bí ayé wọn kàn pẹ̀lú tábà ní oníṣègbè ẹnu ẹ lọ́nà àhàlẹ́ kò tún wá lù. Iná máa dúnìá kàbé ìtẹ̀. Oúnjẹ fọlẹ́ sáwùú ayé. Bí ẹ bá yẹwé kankan fún ọ, wọ́n tọ̀ wá yẹwọ́ yà. Iná máa dúnìá kàbé ìtẹ̀. Ó ní mo fi ayé ọ̀dà ẹgẹ́ bíi ilé kan. Ó rí kàbé ìtẹ̀. Kàbé ìtẹ̀ ọ̀dà ẹgẹ́ bíi ilé. Nàṣàjà ti wulẹ̀ àǹkàbùtù. Nàṣàjà ti wulẹ̀ àǹkàbùtù. Ìdàgbé. Onílé ayé mo wá fi jó. Nàṣàjà ti wulẹ̀ àǹkàbùtù. Ilé alátagùn ó ní bá yé ti rírun ayé tó di mọ́tò ńlọ japan lónìí china lọ́la hong kong lónìí hong kong ló tó wà ọ wà ní kíní amẹ́ríkà ẹ wà ó ní bó ti ń lọ kéèmì tó ṣe pé ayé nìkan náà ló sì di mọ́ kò sí kàtó fi tẹ̀tọ́ lọ́wọ́ nù ẹ̀. Iná mọ́ra dúni àkàbẹ́ ìtì ní ayé náà gẹ́gẹ́ bí ilé kan ní náà ṣàjẹ́ tó wù la àǹkàbóòtù ilé tó làǹtakùn ẹ wo spider òun la alátagùn spider ẹ wo bí ti dára sílé mi ẹ bá kan ilé alátagùn mi ẹ sì kan sára sọlọ pé alùbáwò àgùnbà alátagùn náà ló hun kínní bó ti wá ṣe wàhálà alátagùn wá mú òwú tí ń pín hun gbogbo tẹni tí hun nínú awọ ara rẹ ní ti hun awọ ara rẹ ní ti mú òwú ẹ sílé mọ bí òwú àbẹ bó ti wá ṣe wàhálà tọkọlé náà bẹ́ẹ̀ bá wá mú ọba wọṣọ tó ní táàsì ó ti dààmú tó nǹkan ọba kọjá mẹ́fà gbogbo wàhálà tó ṣe wọn máa gbé lọ òtún wá ní màkó tiẹ gbé kankan báyé ti rí nu. Ẹyin ò bá ọmọ ìyá wa nílùú Ghana ṣe tiẹ̀ ń ṣe tèmi ẹ jìnnà sí i bí n bá ń bẹ láàrin àwùjọ kan àwọn àrà nìyẹlé wọn èrí kan mú lọ lé. Àwọn ìdá sí wọn o àwọn ìbá wọn sí àkàjọ wa ń gánà ni lóòótọ́ ilé wo jìnnà síra wa yíyan kọ́ lọ́dọ̀ àwọn ìyá wọn yìí lóòótọ́ ilé wo jìnnà síra wa àmọ kí ló lè tó ẹyin sọ̀rọ̀ síra yín kí ló lè tó bẹ́ẹ̀ ẹ bára yín ṣe. Àbáwọ̀ Bàlẹ́wà ní tá a ké wájà ọba wa jẹ́ mi ṣe bàbá kíríkì sùn ní anábì lọ́bọ̀dínà. Sọlọ́ bá a kọ́ alẹ́ kí wọ́n sẹ́lẹ̀. Ó ní kàbí bá ti dá kó anábì.